Àkókò ìrìnjú là ń lọ báyìí. Pẹ̀lú Pastor Túndé Olúfẹ́mi. Olúwa lọ bá wọn, kó wò wọ́n sàn. Prevailing World Chapel tó wà láṣẹ́rò lábẹ́òkúta. Ká má bàa borí. Welcome, sir. Àwọn tó lóyún. Ẹ kú iṣẹ́ Olúwa dáde. Jẹ́ kí wọ́n bí láyọ̀. Àwọn tí ara ń ní. Àwọn tí ọ̀tá ń gbógun. Nítorí ayé wọn. Nítorí ọmọ wọn. Ṣé kankan? Ní alẹ́ lórúkọ Jésù Ọlọ́run ẹ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí òye ọ̀rọ̀ yín kó yé wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 16. Ẹ máa ra ìgbà padà nítorí búburú lé àwọn ọjọ́. Ní alẹ́ ìmúsọ̀ lórí ra ìgbà padà nínú iṣẹ́ ìsìn rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àkókò àti ọjọ́ láti pàdánù lọ́dún yìí tí a ò fi lè sin Ọlọ́run bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ṣùgbọ́n nígbà tí Olúwa tún fún wa ní àǹfààní mìíràn yìí, ó yẹ kí a ra ìgbà padà gbogbo àwọn àkókò àti ojúṣe tí a ti pàdánù. Ó yẹ kí a wá ọ̀nà láti ṣe nǹkan kan nípa wọn. Ní irú àkókò yìí, kò yẹ kí a rí ìríjú kankan òṣìṣẹ́ nínú ilé Ọlọ́run, aládarí ẹ̀ka tàbí ìránṣẹ́ Ọlọ́run tí ó yẹ kí ó máa ṣe ìmẹ́lẹ́ ní àkókò yìí. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 5 ó kà báyìí. Ẹni tí ó bá ń kójọ ní ìgbà ẹ̀rùn lé ọlọ́gbọ́n ọmọ, ṣùgbọ́n ẹni tí ó bá ń sùn ní ìgbà ìkórè lé ọmọ tí dójú tì ni. Mo gbàdúrà lórúkọ Jésù a ò ní dójú tì Ọlọ́run. Ní orúkọ Jésù a ò ní dójú tì àwọn tí ó yàn wá sí ipò láti ra ìgbà padà nínú èyí tí ó kù nínú ọdún yìí. Mo ní bí ìmọ̀ràn 4 tí mo fẹ́ fi sílẹ̀ fún gbogbo wa ní àṣálẹ́. Ohun àkọ́kọ́ ni pé máa dé sí ibi ojúṣe rẹ ní àkókò kí o sì máa wá déédéé. Always be punctual and regular at your duty post. Kò sí ààyè fún pípẹ́ lẹ́yìn tàbí ṣíṣe ségesège fún ìríjú kankan tàbí òṣìṣẹ́ kankan tí ó bá mọ ohun tó ń ṣe nírú àkókò tí a wà yìí. Máa tètè dé kí o sì máa wá déédéé. Ohun kan kejì ni pé múra kí o sì máa ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ takuntakun àti lẹ́kùnrẹ́rẹ́. Má ṣe ṣe ọ̀lẹ, má fi ohunkóhun, má fi ojúṣe kankan, má fi falẹ̀. Ní ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 17. Pọ́ọ̀lù ó ránṣẹ́ sí Ákípù. Ó ní ẹ sọ fún Ákípù pé iṣẹ́ ìránṣẹ́ tí ó ti gbà nínú Olúwa kí ó ṣe ní kíkún. Ìwọ náà má ṣe ọ̀lẹ, ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ lákòókò yìí takuntakun àti ní ẹ̀kúnrẹ́rẹ́. Ohun kan kẹta ni pé ṣiṣẹ́ lórí àwọn ibi tí ìfàsẹ́yìn tàbí ìkùnà bá wà láti ẹ̀yìn wá nínú ayé rẹ àti iṣẹ́ ìsìn rẹ, nítorí pé àtúnṣe ó máa mú ìtẹ̀síwájú wá. Ẹnikẹ́ni tó bá ń fẹ́ ìtẹ̀síwájú ó gbọ́dọ̀ ṣetán láti ṣe àtúnṣe ní ọ̀nà kan tàbí òmíràn. So níbi tí ó bá kù díẹ̀ káàtó tàbí tí ìfàsẹ́yìn bá wà tàbí bí àwọn ibi tí àwọn èèyàn ń pè àkíyèsí wa sí, ẹ jẹ́ ká ṣe àtúnṣe níbẹ̀ kí a lè ní ìtẹ̀síwájú. Ohun kan kẹrin ni pé gbìyànjú láti rí i pé gbogbo ìlépa rẹ àti ti ẹ̀ka iṣẹ́ ìsìn rẹ ó di mímúṣẹ nínú ọdún yìí. Má ṣe fi àyè sílẹ̀ fún àwáwí pé nítorí ìṣẹ̀lẹ̀ kan àbí nítorí nǹkan mìíràn ni a ò ṣe lè ṣe báyìí tàbí la ò ṣe lè ṣe tọ̀hún. Gbìyànjú ní àkókò tó kù yìí láti rí i pé gbogbo ìlépa rẹ àti ẹ̀ka rẹ ó di mímúṣẹ ní ọdún yìí. Lórúkọ Jésù Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Olúwa yóò tì wá lẹ́yìn. Olúwa yóò fún wa ní àṣírí. Lẹ́yìn ọdún yìí a ó ka ìbùkún àti àṣeyọrí wa, a ó yan Ọlọ́run lógo ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Iṣẹ́ ìránṣẹ́ àkókò ìríjú lẹ́sẹ̀ ìgbọ́tàn yẹn látẹnu Pastor Túndé Olúfẹ́mi ti ilé-iṣẹ́ ìránṣẹ́ Prevailing World Chapel tó wà lẹ́yìn Ashero Car Wash opposite MRS filling station Ashero Abẹ́òkúta. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 0813-267-5172 tàbí kẹ́ ẹ darapọ̀ bá wọn jọ́sìn ní gbogbo ọjọ́ Sunday látago 8 òwúrọ̀, Tuesday ní Hour of the Word from 5 p.m. tí every last Friday of the month sì jẹ́ ìṣòro àwọn aṣẹ́gun. Pastor Túndé Olúfẹ́mi sì tún ní iṣẹ́ ìránṣẹ́ Interdenominational Workers and Leaders Empowerment Ministry. You can invite him for conference, seminar, symposium for your church workers and leaders as guest speaker. Lẹ́ẹ̀kan sí, ẹ lè pe Pastor Túndé Olúfẹ́mi lórí nọ́mbà yìí 0813-267-5172 or contact Equipping the Saints Training Institute Abeokuta on 0706-447-5723. God bless you in Jesus' name.